ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀rọ wá o. Ẹ̀rọ wá o. Ẹ̀rọ wá o. Wálé làpá ẹ̀yẹlé. Wálé làpá ẹ̀yẹlé. Wálé làpá ẹ̀yẹlé. Wálé làpá ẹ̀yẹlé. Ẹlóde ẹ wálé. Ẹ̀rọ wá o. Ẹ̀rọ wá o. Wálé làpá ẹ̀yẹlé. Wálé làpá ẹ̀yẹlé. Ìyá oníkálukú, wọ́n lè lọ́jà àwọn apàtẹ́lẹ̀kẹ̀. Oyè bí sí alátẹ̀lé. Olúwa mi bẹ lórí òsè tí pàjẹ́ ọmọ. Àbòbí irú àbúrege. Ìgbòho aṣọ bí ẹ̀kọ́ ẹni ẹrọ̀hùn tí ń ṣòwò ẹ̀jẹ̀. Omi lẹ́sí òtẹ́sí wẹ̀ bí òṣomi oko. Pátákó ẹ̀fọ́ kàkà ní kájá lẹ́nu. Ọ̀rọ̀ bọ̀ sínú ẹ̀kùn tí ń pọdẹ lónú. Ìjọba lónú ìyá abánisọ̀rọ̀ tó ló jẹ. Àgbẹ̀dọ̀ lulú èsùn. Yá àbáwọ̀ ṣe àwòyó lè dá ṣe. Lálọ́dọ̀ òṣè ní, èṣù òṣè ní, òòṣà tí ń ṣe ní ká tó mọ̀ sí. Alẹ́ ṣe lọ́yẹ́ lọ́sẹ̀ olúwo ẹnìkan. Má fẹ́ gbòdá mi. Owó làbí ajé ìgbé má fẹ́ gbò lórí wọn. Kò sáàsẹ́ni tó lè bà lórí jẹ́. Ọkọ̀ mọ́ bà lórí jẹ́ wọ́n forí mi sàsún jẹ. Ìláyà kó dẹ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ bànújẹ́ wọ́n gbọ́gbọ́ sí àwọn olólè dáṣe. Gúdúgúdú àbójúlẹ̀gbẹ́ àkàrà àpàdé àkùkọ. Kànàkó ojú àbátà ọkọ̀ wímọ́mọ̀ sílẹ̀. Ọ̀rí ọlọ́nà làkẹ̀sán. Omi ilé aláwọ̀. Kò sí ilé pàpàdọ̀ kan. Èdè àwọ̀dọ̀ wo gbogbo jáláwọ̀ tàdágbélé wọn ni mo gbé sí. Àtẹ̀bà sọ́mọ tí ò lọ́gbọ́n nú. Olúmọ̀bí dákun mọ́rọ̀ kà nínú mi. Ọ̀wọ́n tí wọ́n wọ lẹ́yìn àrùn tí ń ké fọ́bọ̀ tiẹ̀. Àwọn aláṣẹ́jú fara fíra. Ọwọ́ yàrá aláṣẹ́jú ó dẹni borí àkókò rojọ́ ilé ní tú ilé mọ̀. Kọ̀nàkọ̀nà tí ń bẹ́ńgò láwọ́ tí bá kí ìbílẹ̀ àgìlẹ̀ jẹ́. Ní ọjà tí agbẹ̀síjà ló wọ́n On my Facebook, we can tag it kò wú àwọn ẹni tí ẹ on my Facebook page. Ọlọ́rọ̀ tó bá ara